mi kí olólùfẹ́ mi. Ẹni bí ọkàn mi ní ṣọdún fún tòní o. Olówó orí Àjọkẹ́, happy birthday to you. Afolabi Ayodeji Ọláwálé lọ́lọ́hun ọba mi dá lọ́lá. Ọba òkè ti fi ọdún kan lé lọ́jọ́ orí rẹ̀ lọ́jọ́ tòní o. Ṣàdédé lágogo mi dún garangaran. Aya rẹ̀ Afolabi Ajoke Bọ́sẹ̀dé ló pé fún ìláàfin. Ó ní Olúwa bá fúnni lọ́kọ̀ ìdùnnú. Ọpẹ́ ló yẹ ká dá lọ́wọ́ Ọlọ́run àṣẹ̀dá o. Ó ní ọ̀rọ̀ ń tọ́pọ̀ tún jọpẹ́ lọ fún olóríire. Àrídùnnú àríyàngàn adé orí alálùbáríkà tọ́lọ́wọ́n bọ òun fi ṣèkẹ́ṣèkẹ́ òun. Afolabi Ayodeji Ọláwálé àyájọ́ ọjọ́ kẹwàá nínú oṣù kẹsàn-án tí í ṣọjọ́ tá a bí olóríire sáyé o. Ọjọ́ bí ọdún 2022 ó túbọ̀ láyé ó túbọ̀ láyé ó tọpẹ́ ó tún jọpẹ́ lọ́pẹ́ ló yẹ ká ṣe lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùà. Torí bọ́dún bá bá ní ṣe ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi fún ìláàfin. Bẹ́kún ẹni bá jẹ́ òre ó yẹ ká wí o. Àlóòótọ́ károjọ́ ẹni rere ènìyàn pàtàkì láwùjọ fáyé o. Olówó orí Àjọkẹ́ adúmọ́radán ẹyin fún jọ̀wọ́ ọmọkùnrin tó níwà bó ṣe dára nílé ló tún dára lóde. Afolabi Ayodeji Ọláwálé jẹ́ mọ́ délé bàbá rẹ̀ Ìjẹ̀rò Èkìtì ní sẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ṣèbí wọn lọ́mọ wọn mẹ́kun láàfin fún ìláàfin. Èmi rí bá mo rí bá lọ́wọ́ àwọn bàbá rẹ̀. Ìran Èkìtì ní ṣọmọ wá, ìran Èkìtì ní ṣọmẹkùn. Ìlú Èkìtì kété ní ṣèlú bàbá rẹ̀. Ọmọ apẹtùjẹ bí àmù, ó pè dúdú ìnàkí. Ó jí pa nígbègbè Ọ̀ṣun, ó pa ojú tá ò tán. Ó pa yìí kó dá níjù lọ́nà èlò. Bébí nílé bàbá rẹ̀ ni. Ọmọ èsù mọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹyẹlé jẹ́. Ọmọ egígún, ọmọ olúlu orò, ọmọ tìrìtẹ̀sì mẹ́bọ ṣíṣẹ́. Ọmọ èé, ọmọ ó máa bẹ mímí kọmọ lẹ́nu. Ọmọ òró ògùn níṣẹ́ ó dé kọ̀rọ̀kọ̀rọ̀. Ó ṣèmúrin ògùn bọ́ ní ẹjẹ́. Ògùn tí ó bá jẹ́ mẹ́bẹ́wé rẹ̀ ló kú kan. Ó bá mi jà, ó mú pé ètù gbá mi lẹ́nu. Ó yá tẹ̀lé mi ká tún délé ìyá tó bí ọlọ́mọ. Ọmọ ẹdí ọmọ aláyèdún, ọmọ olóró ìjìnlẹ̀, ọmọ ọlọ́nà yẹyẹyẹ, ọmọ òṣòro dẹ́yìn òtútù